kú dédé àsìkò yìí. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin àgbàlagbà. Níbikíbi tẹ́ bá ti ń wò mí káàkiri àgbáyé, ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní dì. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá. Orogodo ayé kò ní lù fún gbogbo wa jó. Mo mú wá fún wa lónìí, mo tún mú tuntun wá. Bá jẹ́ pé àárọ̀ ni ẹ wà, mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́lẹ́. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà mà ní relédè yìí. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Ìjàmbá ò ní wọlé tọ̀ wá. Ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tí ẹ ti subscribe, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Nílẹ̀ kàtàkà ẹ torí kan, àbòsí ń tolókun, àbòsí ń tọlọ́sà, owó ò ní wọ́n lọ́dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ẹni tí ó ti lówó, àìní lówó mọ́, Ọlọ́run ní fi kángun ọ̀rọ̀ yín. Àwa tí a tí ì ní, Ọlọ́run á tún gbé wa ní ọwọ́ sókè. Owó yìí á bá wọn ní ni. Òkìkí wa ó kàn nítọlá, nítọlà. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ gbogbo wa. Mo mú wá fún wa lénìí, mo ń sọ pé èmi ò kí ń wá síta, mi ì wá síta láti wá parọ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. Láwọn nǹkan tí mo mú wá yìí, mo fi Ọlọ́run Olódùmarè mo fi búra. Mo fi àwọn tó láyé, torí Ọlọ́run kó àwọn kan lé, ó kó ayé láwọn kan lọ́wọ́. Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo wa o. Ó tún wá wo àwọn kan nínú àwọn èèyàn tájọ ń jẹ́ èèyàn, ó wá ṣà wọ́n lẹ́ṣà nínú àwọn èèyàn. Àwọn tó ríran ojú, wọ́n mọ̀ pé àwọn èèyàn kan ń bẹ tọ́lọ́run kó ayé lé lọ́wọ́. Mo pó Ọlọ́run. Ànábì gan sọ, ó ní àwọn kan ń bẹ tán ríran ojú, àlẹ́háínù ákù, ó ní wọ́n wà. Wọ́n wà. Àwọn tó ríran ojú, wọ́n wà dáadáa. Àwọn tọ́lọ́run kó ayé lé lọ́wọ́ nìyẹn ká máa ṣàkóso ẹ̀. Nígbà tó ń dá ayé, ó wá kó àwọn mọ̀pó Ọlọ́run. Ọlọ́run wá kó àwọn mọ̀pó rẹ̀, ó kó sínú ayé pé ẹni tí ó bá ti ṣẹ̀ nínú àwọn èèyàn mi, ẹ máa arrest ẹ̀. Àtèmi àtẹ̀yin, ayé ò ní arrest wa. Àwọn tó láyé wọn ò ní arrest wa. Ìyẹn àwọn ọmọọṣẹ́ Ọlọ́run, àwọn mọ̀pó Ọlọ́run. Ìbá yín ni mo ṣe o. Ẹ̀yin mọ̀pó Ọlọ́run, mo júbà yín lónìí. Ẹ jẹ́ kó jú mi ṣe. Nítorí tí ọmọdé bá júbà, àròkò dalẹ̀. Ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá. Ìjúbà gbogbo yín. Ìbà lọ́wọ́ ẹ̀yin àfáà tẹ́ ẹ mọ́, tẹ́ ẹ yàn, tẹ́ ẹ yanjú. Ìbà lọ́wọ́ yín o. Ìbà lọ́wọ́ ẹ̀yin pásítọ̀, wòlíì, gbogbo yín pátápátá. Mo júbà yín. Ẹ̀yin oníṣẹ̀ṣe, babaláwo ni, aláwọ̀ pa, gbogbo yín pátápátá. Ìbà yín ni mo ṣe o. Ìbà oṣó, ìbà jẹ́, ìbà èṣù lápá kan. Torí pé èṣù tẹ́ ń wò yẹn náà, inú ìránṣẹ́ Ọlọ́run náà ló náà wà. Èṣù má ṣe mí, má ṣe ẹnìkankan. Ibi tí o ti ń bọ̀, bẹ́ẹ̀ ni kó padà sí. Tí mo mú wá fún wa lónìí, bá mi wá nǹkan fìdílé, kẹ́ fìdílé nǹkan. Tí mo mú wá fún wa lónìí ni tí obìnrin bá wà, obìnrin tó ń wá ọmọ, tẹ́ ti wá lọ orí òkè, tẹ́ ti làsàlátù, tẹ́ ti mumi, tó jẹ́ pé iná ò tán láṣọ, ẹ̀jẹ̀ ò tán lè kánná. Mi sọ pé àdúrà ò gbà o, àdúrà ń gbà o. Àmọ́ táìsàn bá ń ṣe èèyàn, ẹ jẹ́ ká tọ́jú àìsàn ni. Bàbá màmá, àdúrà ò ran ẹni tí ebi ń pa. Àsàlátù ò ran ẹni tí ebi ń pa. Orí òkè ò ran ẹni tí ebi ń pa. Ebi ń pa mí sìn, wá ní kí n máa kéyà sí. Irọ́ ni. Ló ti yé yín? Ebi ń pa mí sìn, wá ní kí n máa ké sáàmù sómi kí n mú. Irọ́ ni, kò jọra wọn. Ẹni tí àìsàn bá ń ṣe, ẹ jẹ́ kẹ́ni tí àìsàn ń ṣe, ẹ jẹ́ kó lo oògùn ni, ká wá fi àdúrà ká fi gbá nídìí. Bàbá màmá, ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ń gbọ́ mi? Ẹ gbọ́ mi dáadáa. Ẹni tí àìsàn ń ṣe, ẹni tí ẹ̀dá ń dà láàmú, tá a bá ń ké sáàmù fún un, kò lè work. Ẹni tí àìsàn ń ṣe, tí ó ní sọmúròrò, ẹ wá ní kó máa, ẹ wá ń ṣàyàsín fún un, kò lè work.
kò lè ṣiṣẹ́. Ẹ jẹ́ ká wá oògùn tí a lò fún irú ẹni bẹ́ẹ̀ ni. Ọ̀tọ̀ ni àìsàn tó máa ń wá tí a ṣe àdúrà táìsàn yẹn ó lọ, ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ni pé kórí wọn fọ́yàn, á lo oògùn ni. Ẹ wá ní máa ké sáàmù, irọ́ ni, kò jọra wọn. Ẹ má sì mí gbọ́, omi sọ pé àdúrà ò da, àdúrà ń gbà o, àdúrà ń gbà. Àmọ́ nǹkan tá fi ran àdúrà lọ́wọ́, ẹ jẹ́ ká lò ó. Ó dàbí ẹni tí ejò sájẹ, ejò sányàn jẹ ń sìn. Yálà pásítọ̀ ni, ọmọ pásítọ̀ ni, àbí ọmọ àfáà lejò sán jẹ. Ẹ má jẹ́ kí n tiẹ̀ lọ bẹ̀ yẹn. Iná ló tàn sókè ń sìn, kéèyàn wá diná mú, kó di wáyà mú, iná wá ṣọ́ọ̀kì ẹ̀. Iná ti wá ṣọ́ọ̀kì èèyàn yẹn o. Ẹ dákun, ṣé àdúrà ló kàn tá máa gbà ni, àbí ká bá ṣe gbé ọmọ yẹn lọ sí ilé ìwòsàn? Ṣé yàásìn wo ni ó da ọmọ yẹn dúró? Ẹni tí iná ti gbé, iná ó diná mú, iná gbé e, ẹ̀mí sì wà lára, ẹ̀mí ò tíì bọ́. Kí ló yẹ ká ṣe? Ẹ jẹ́ ká gbé ọmọ yẹn lọ sí ilé ìwòsàn. Tá a bá ń ka yàásìn sí, ọmọ yẹn ó kú. Ọlọ́run kọ́ ló pa ọmọ yẹn, bàbá ẹ̀ ló pa, àbí ìyá ẹ̀ ló pa. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀. Tá a bá rí i pé àìsàn ń ṣèèyàn, bóyá ó fẹ́ bímọ kò rọ́mọ bí, ó ń wá ọmọ wọ́mọ, yálà àìdá ló ń dà á láàmú, ẹ jẹ́ ká lọ wá ewé làpálàpá funfun àti pupa fún ẹ̀dà. Ẹ jẹ́ ká gún papọ̀ mọ́ álọ́ọ̀mù, kóbìnrin náà kó máa fi fọ ojú ara ẹ̀. Láti wá rí i pé ó ti fọ ojú ara ẹ̀, ẹ̀dà ò ṣe mọ́, kò dẹ̀ róyún ní, bóyá nǹkan oṣù rẹ̀ ó ń rùn, àbí ó ń la omi, àbó dúdú, ó fún nǹkan kan tá a ṣe. Ẹ jẹ́ ká lọ wá, ṣe rí ewé tó wà lọ́wọ́ mi, ewé òrúwọ, egbò òrúwọ yìí la máa lọ wá, àti olúwèégbé tá a mọ̀ sí ojú olóńgbò, ojú ẹyẹlé. Àwọn kan ń pè ní ojú ẹyẹlé, àwọn kan ń pè ní ojú olóńgbò. Òun lẹ̀ ń wò lọ́wọ́ mi. Kóró yìí ni ẹ jẹ́ ká lọ wá, kóró ojú olóńgbò tá a mọ̀ sí ojú ẹyẹlé, àti osùn. Ẹ lọ́dọ̀ àwọn eléwé ọmọ, ẹ sọ pé ẹ fẹ́ ra osùn, ìyẹn fún ẹni tó ń wá ọmọ tí ò róyún ní. Tí nǹkan oṣù obìnrin ò bá dáa, tó bá rùn, tó bá dúdú, obìnrin ò lè lóyún o. Obìnrin ò lè ní oyún. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí nǹkan oṣù obìnrin tó bá rùn àbó ń lami, oyún ò lè dúró síbẹ̀. Ẹni tí sọmúròrò bá ń ṣe, kí là ń pè ní sọmúròrò? Ní tóbi bá ti fẹ́ rí nǹkan àlejò, ọyàn ó wú. Ẹni tó bá nírú àìsàn bẹ́ẹ̀ lára, obìnrin ò lè lóyún. Inú obìnrin tó bá ń gbóná, àbá rẹ̀ ń gbóná, obìnrin ò lè lóyún o. Àwọn nǹkan tá a máa ṣe náà ni mo mú wá fún wa yìí. Osùn lẹ́ ń wò lọ́wọ́ mi, ẹ bá lọ́dọ̀ àwọn eléwé ọmọ, ẹ sọ pé ẹ fẹ́ ra osùn àti òpórò ọkà bàbà. Ó ti yé yín? Osùn làkọ́kọ́, òpórò ọkà bàbà lẹ́ẹ̀kejì, egbò òrúwọ, à ń pè ní àtìdísẹ̀jẹ̀. Egbò àtìdísẹ̀jẹ̀, tá a bá wú egbò yẹn, a rí i pé yóò máa sun ẹ̀jẹ̀ lára. Egbò àtìdísẹ̀jẹ̀, egbò òrúwọ, òpórò ọkà bàbà àti ojú olóńgbò pẹ̀lú osùn. Ó ti yé yín? Báwo la ṣe máa wá ṣe? À á lọ papọ̀ ni. Ṣé lójú olóńgbò, ẹ jẹ́ ká gún mọ́ ewé òpórò ọkà bàbà. Tá a bá ti gún, àti gún dáadáa, àti egbò òrúwọ yìí, ẹ jẹ́ ká sá sóòrùn. Tó bá ti gbẹ, ẹ jẹ́ ká tún lọ̀. Tá a bá ti wá lọ̀ tó ti di powder, gbogbo àwọn nǹkan yìí, egbò òrúwọ ní o, osùn ní o, ẹ jẹ́ ká lọ gbọ̀ papọ̀ mọ́ra wọn. Tá a bá ti wá lọ̀ mọ́ra wọn, yóò fún wa ní powder bí eléyìí. Eléyìí tí mo ti ṣe, òun lẹ̀ ń wò lọ́wọ́ mi, powder yẹn leléyìí. Tó bá ti wá fún wa ní powder, ẹ jẹ́ kí n fi hàn wá. Òun lẹ̀ ń wò yìí. Eléyìí tí a ti lọ̀, òun náà ni ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí. Báwo la ṣe máa wá ṣe é? Ṣùgbọ́n tá a bá fẹ́ lo oògùn yìí, a máa ń lo oògùn yìí mọ́ píríọ̀dù obìnrin ni. Nígbà tí obìnrin bá fẹ́ bẹ̀rẹ̀ píríọ̀dù ni a máa ń lo oògùn yìí. Ṣó ti yé yín? Tá a fẹ́ wá lò ó, ẹ jẹ́ ká lọ wá omi ọsàn wẹ́wẹ́ tá a mọ̀ sí omi òroǹbó. Omi òroǹbó yẹn ó lè jẹ́ ìgò kan bí eléyìí. Tó bá ti wá lọ powder yìí, a lè ṣe kó pọ̀, a lè bú fún èèyàn. Ẹni tó bá ń tí nǹkan oṣù rẹ̀ bá dáa, a lè bú fún èèyàn. Tá a bá fẹ́ wá fún ẹni tí a fẹ́ lò ó fún, ṣe irú ike tó wà lọ́wọ́ mi yìí, ká jẹ́ pé irú ike yìí ni a rí omi ọsàn wẹ́wẹ́ sí, tá a mọ̀ sí
omi òroǹbó. A wá mú ọṣẹ dúdú kékeré, ọṣẹ dúdú tíntìní bí àpẹẹrẹ ọṣẹ dúdú tíntìní báyìí kékeré. A wá fi sínú ike, empty ike. A fi omi tíntìní sí i tí ọṣẹ yẹn ó fi yòrò. Tí ọṣẹ yẹn bá wá yòrò nínú kiní yẹn, a wá da powder tí a lọ̀ yìí, powder yìí, oògùn tá a ti lọ̀ yìí, ṣó ti yé yín? A bù síbí méjì sí i. Síbí méjì a bù sínú ike, empty ike. A wá da omi ọsàn wẹ́wẹ́ tí wọn ò là tó jẹ́ original, ọsàn wẹ́wẹ́ tá a fún fúnra wa, a ti yọ́ ìdọ̀tí ẹ̀, ẹ jẹ́ ká dà á sí i. Tí a bá ti wá dà á sí i, ẹ jẹ́ ká dé ká jí papọ̀ mọ́ra wọn. Tó bá jẹ́ pé òru ni nǹkan àlejò obìnrin yìí fẹ́ dé, kiní yìí ó ti wà ní àrọ́wọ́tó ẹ̀. Tó bá jẹ́ pé òru ni píríọ̀dù yẹn dé, yóò ti wà ní àrọ́wọ́tó obìnrin yẹn. Bá ti rí píríọ̀dù ẹ̀ báyìí, kó lọ síbi àgbo yìí, kó shake ẹ̀ papọ̀, kó bu kọ́ọ̀pù tó máa wà lórí ṣìnáàpù yẹn tá a mọ̀ sí shot, kò sí ní tòsí mi níbí báyìí. Mi bá fi hàn wá. Ẹ jẹ́ kí n wo bí. Kò sí níbí, má bínú, kò sí lárọ̀ọ́wọ́tó mi. Kíní shot kan yẹn ni obìnrin ó lò tó bá jẹ́ pé òru ló rí i. Tó wá di alẹ́ mọ́júmọ́ ọjọ́ yẹn, kó tún lo shot kan. Tó jẹ́ pé ọjọ́ 5 ni obìnrin ni ìwọ fi ń ṣe píríọ̀dù tiẹ̀, tí nǹkan oṣù rẹ̀ ń rùn àbó ń lami àbó ó dúdú. Tó jẹ́ pé ọjọ́ 5 ni, ọjọ́ 5 náà ni wàá fi lo àgbo yìí. Àárọ̀ àti alẹ́ ni wàá máa lò ó. Tó ti yé yín báyẹn, àárọ̀ àtalẹ́. Tó jẹ́ pé ọjọ́ 3 náà ni, àárọ̀ àtalẹ́. Tá bá ti wá lo òògùn yìí, ẹ jẹ́ ká máa retí, ẹ má súnmọ́ ọkùnrin o. Ẹ má súnmọ́ ọkùnrin nígbà tá a bá ń lo òògùn yìí lọ́wọ́. Tó bá ti wá di pé oṣù kejì tẹ̀lé, tá a rí pé kiní yìí ò yí padà bó ṣe yẹ ká fẹ́, àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, ó dá mi lójú pé píríọ̀dù yìí yóò mọ́. Kò ní lami, kò ní rùn, kò ní dúdú. Ó gbúdọ̀ pọ́n bó ṣe yẹ kó rí, ó máa rí. Tá a wá rí pé kò fún wa ní nǹkan tá a fẹ́, torí tá a bá ń lo àwọn nǹkan báyìí, ó ní ẹ̀kọ́. Torí ẹlòmíì á kàn máa pé òun wọ́mọ, ó kàn ń fún yàn lóògùn, kò lóyún ní. Tó bá ti wá di oṣù tó bá tẹ̀lé, tó bá jẹ́ pé nǹkan yìí náà kò fún wa ní nǹkan tá a fẹ́, tún lọ gbé àgbo yìí, tún lò ó. Wọ́n súnmọ́ ọkọ ẹ̀ rárá. Láftà ìgbà yẹn, tẹ́ bá ti wá ṣe, tẹ́ ẹ ti ń lo àgbo yìí. Tẹ́ bá ti wá lo àgbo yìí tán, nǹkan kan ló kù tá a máa wá ṣe. Ẹ jẹ́ ká lọ wá èso láà pupa. Ẹ jẹ́ ká jó mọ́ odidi atare kan, ká máa fi fọ́ ẹ̀kọ mu. Tẹ́ bá ti lo gbogbo nǹkan yìí tán, lẹ́yìn oṣù kẹta, ẹ súnmọ́ ọkọ yín, ẹ súnmọ́ ìyàwó yín. Àmọ́ ìwọ ọkùnrin náà, sáfíìsì ara ẹ̀ kó tó di pé wàá súnmọ́ ìyàwó ẹ̀, kí nǹkan rẹ̀ lè ṣe papọ̀. Ìwọ tó bá jẹ́ ọkùnrin, lo àgbo jẹ̀dí tó strong dáadáa, torí pé iṣẹ́ kárakára ni o fẹ́ ṣe. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. A ní rí báyìí lọ lórí ètò yìí, bó ṣe jẹ́ ni mo ṣe ṣàlàyé fún yín yẹn. Mi ò yọ kúrò ńbẹ̀, mi ò fi kún. Bí a ṣe máa ń lò ó nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo ti fi nǹkan yìí treat. Tá a dẹ̀ rí pé Ọlọ́run gbọ́ àdúrà, Ọlọ́run bá wa fi àmì sí i. Bọ́lọ́run bá mi fi, bó ṣe fi àmì sí àwọn nǹkan, ẹ má bínú. Bó ṣe fi àmì sí àwọn nǹkan, Ọlọ́run á fi àmì sí ọ̀rọ̀ ẹ̀yin náà. Ẹ finú ṣoyún, ẹ kẹ́yìn gbọ́mọ pọ̀n. Tẹ́ bá wá lóyún náà tán, oyún yẹn kò ní jẹ́ oyún ànírọ̀rùn. Á gbóhùn ìyá, á gbóhùn ọmọ. Bàbá ọmọ náà ò ní ya odi. A ní rí báyìí lórí ètò yìí. Orúkọ mi ni Dr. Aviz Abolade. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní di kórókódó. Ayé ò ní lù fún gbogbo wa jó. Ire o, ó dìgbà kan náà.